táyé kẹ́hìndé èjì rẹ̀ ọ̀làdìmẹ́jì. mo jèrè ọlá ọ̀làdìmẹ́jì ẹ kú ọdún o ọ̀làdìmẹ́jì ọlá mi di méjì o. mo jèrè ọlá ọ̀làdìmẹ́jì ẹ kú ọdún o ọ̀làdìmẹ́jì ọlá mi di méjì o. àpáta dé àpáta pààrọ̀ ewì dé kákáná tó ká orin ewì èyí dára tuntun yọ. òní lọ́jọ́ ìbí àwọn èjìrẹ́ ẹlẹ́wọ́ nírìṣà. táyé kẹ́hìndé ẹ̀ máa gbọ́ dídùn ẹnu tèmi. táyé kẹ́hìndé ẹ̀yàn ọmọ mo jèrè ọlá ọmọ ọládìmẹ́jì ẹ kú ọdún ẹ kú yèdún o. àṣeyí ṣàmọ́dún ọdún ayẹ̀lẹ́ ó mọ̀ ṣe. táyé lolú olówó orí àǹtí mi ń kọ́ àlímọ́tù sàdíà obìnrin rẹ tí mo rí tí mo bá ròde. bàbá Michael bàbá àjọkẹ́ gbogbo ọmọ yín kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara ṣé wọ́n ń láta àwọn ìyàwó yín kọ́. ẹ̀yin ọlọ́jọ́ ìbí ó yẹ jẹ́ wọ́n máa kí yín lórí kílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ wọn nílé onífẹ́ àbúrẹ́ lọ́wọ́ ẹ̀yin lọ́mọ ọba tó nílẹ̀ lẹ́sẹ̀ omi ẹ̀yin lọ́mọ aláré tó ní jẹ́jẹ́ ẹ̀ fún. wọn ìdúró kọ́ kí wa nífẹ̀ẹ́ òòyè wọn ìbẹ̀rẹ̀ ká kí wa nífẹ̀ẹ́ òòrùn tó lú bí wọn kò sí kí wa nífẹ̀ẹ́ wọn ìdábẹ́rẹ́ ojú bẹ́ńtì la fi ń worú wọn. ẹ̀yin lọ́mọ ìdíta mọ̀gùn dúdú níbi kágbé kú ọ lóṣù ẹsẹ̀. ẹ̀yin lọ́mọ ẹni tí kò kẹ̀sì mìrìn kó wẹ́rù sẹ̀gí ń pa òun. táyé kẹ́hìndé ẹlẹ́wọ́ nírìṣà ṣebí tá a bá kì í títí tí orin la fi kọ́ la fi sọ wípé. ààrẹ kú o ààrẹ já o ààrẹ já o ó máa rèé kú o ẹni máa fẹ́ ẹni máa fọmọlúwẹ̀ ààrẹ kú o. ààrẹ kú o ààrẹ já o ààrẹ já o ó máa rèé kú o ẹni máa fẹ́ ẹni máa fọmọlúwẹ̀ ààrẹ kú o. ìyá ń wá mi èèmọ̀ rí mi bàbá ń wá mi èèmọ̀ rí mi mo sì rérò kó mo kúrò mo máa fà bọ̀ sí ìdìta o kílẹ̀ wí. ìyá ń wá mi èèmọ̀ rí mi bàbá ń wá mi èèmọ̀ rí mi mo sì rérò kó mo kúrò mo ti fà bọ̀ sí ìdìta o. ẹ kú ọdún èyí ẹ ó ṣàmọ́dún ọdọọdún ni láǹtó lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún la bí aya so tiẹ̀ ládọ́ta ọdọọdún lẹ ó máa bẹ iná ọbẹ̀ ní bẹ́sọ àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀yìn àtẹ̀nà. ẹ ò ní rí kú ọmọ ẹ ò ní rí kú aya ẹ̀yin méjèèjì ẹ ò ní fàìsàn lògbà. lágbára lọ́wọ́ olúwa ọba àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. ẹ̀fún èdì ẹrú onífẹ̀ẹ́ ni wọ́n ń ṣe. ẹ̀yin ti dánmọ́ onífẹ̀ẹ́ nítẹ̀yìn. ẹ̀fọn ayé ò ní fún yín o. bẹ́ẹ̀ ni èdè ayé ò sì ní dìyìn. ẹ máa wọlé ẹ máa rọra. ẹ kú ọdún ẹ kú yèdùn. àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí lágbára lọ́wọ́ Elédùmarè ọba. bólúwa tí ń bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ. ẹ̀yin máa ṣe 200 nínú ayé. ẹ máa pẹ́ láyé. ẹ máa pẹ́ láyé ojú yín ò sì ní ríbi. torí ojú àṣà ìríbi tàwòdì òkì rọrùn. happy birthday to both of you and I wish you long life and prosperity. ìgbà ọdún ìṣẹ́jú kan ni. mo jèrè ọlá ọládìmẹ́jì ẹ kú ọdún o ọládìmẹ́jì ọlá mi di méjì o. àpáta pààrẹ̀ ewì lèmi ń jẹ́. tẹ́ ẹ bá rẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. mo jèrè ọlá ọládìmẹ́jì ẹ kú ọdún o ọládìmẹ́jì